a kí wa pé a kú ọdún yìí tí í ṣe ọjọ́ ìyá. Bíbélì kíkà wa fún ètò ti ọdún ìyá ti ọdún yìí ó pín sí ọ̀nà méjì. Àkọ́kọ́ láòrí nínú ìwé òwe orí 29 ẹsẹ̀ 17. Proverbs chapter 31 verse 27. Ìkejì a ó kọjá lọ nínú ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 23. Hebrews chapter 11 verse 23 mo kà. Òwe 31:27 ó ní ó fi ojú sílẹ̀ wo ìwà àwọn ará ilé rẹ̀, kò sì jẹ oúnjẹ ìmẹ́lẹ́. Máa kọjá lọ sínú ìwé Hébérù orí 11:23. Nípa ìgbàgbọ́ ni àwọn òbí Mósè pa á mọ́ fún oṣù 3 nígbà tí a bí i, nítorí tí wọ́n rí i ní arẹwà wọn kò sì bẹ̀rù àṣẹ ọba. Kí Olúwa kí ó kù sí ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa. A kí wa kú ọdún ìyá ti ọdún yìí tí ó tún ṣojú ẹnì kọ̀ọ̀kan wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa rí ọdún mìíràn fún ọdún ìyá. Orí ọ̀rọ̀ wa ti ọdún yìí ni ìyá tó ní ojú ẹyẹ idì. Ìyá tó ní ojú ẹyẹ idì. A ní àlejò àwọn ìyá mẹ́ta ní àárín wa tí wọ́n ò bá wa sọ̀rọ̀ nípa ìyá tó ní ojú ẹyẹ idì. Ẹ ṣe atọ́kùn. Gẹ́gẹ́ bí ojú ẹyẹ idì, kí là ń pè ní idì? Ẹyẹ idì jẹ́ ẹyẹ kan tí ó lágbára, tí ó ní ojú tí ojú rẹ̀ tóbi, ó rìnà rí gbogbo ewu tó wà níwájú rẹ̀. Gẹ́gẹ́ bí ìyá tó wá ní ojú ẹyẹ idì, ó gbọ́dọ̀ jẹ́ ọmọlẹ́yìn Kristi tó rìnà kedere ní tòótọ́, tó jẹ́ Kìrìsìtẹ́nì tòótọ́ tí ó kó rẹ̀ ní ìjánu. Ìyá tó ní ojú ẹyẹ idì, ó gbọ́dọ̀ máa mójútó àwọn ọmọ rẹ̀, ó gbọ́dọ̀ fi ara kẹ́ra pẹ̀lú àwọn ọmọ rẹ̀ nínú ilé, kan jọ ohun tí àwọn ọmọ rẹ̀ fẹ́ àti ohun tí àwọn ọmọ rẹ̀ ò fẹ́, ó gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀. Ìyá tó ní ojú ẹyẹ idì, ó gbọ́dọ̀ máa gba àwọn ọmọ yẹn ní ìmọ̀ràn gẹ́gẹ́ bí ìdílé, gẹ́gẹ́ bí ọkọ, ó wà ní ìkápá rẹ̀. Ìyá tó ní ojú ẹyẹ gẹ́gẹ́ bí ìyá Kìrìsìtẹ́nì, ó gbọ́dọ̀ máa mójútó àwọn ọmọ rẹ̀, aṣọ tí wọ́n wọ̀, oúnjẹ tí wọ́n jẹ, ibi tó yẹ kí wọ́n rìn sí àti ibi tí kò yẹ kí wọ́n rìn sí. Ìyá tó ní ojú ẹyẹ idì, ó gbọ́dọ̀ mọ̀ nípa nǹkan wọ̀nyí. Mo gbàdúrà pé Olúwa yóò ràn wá lọ́wọ́. Ìyá tó wá sí ọkàn mi ni ìyá Jákóbédì. A rí pé ìyá Jákóbédì jẹ́ ìyá Mósè. Nígbà tí ó dáàbò bo ọmọ rẹ̀, ó pa Mósè mọ́ fún oṣù 3. A rí wípé kò ṣe wípé ọmọ rẹ̀ nìkan ni ó pamọ́, ni ó dáàbò bò. A rí wípé ìyá Mósè jẹ́ ìyá tó jẹ́ pé a bí Mósè nípa wípé kí ó lè jẹ́ adarí ni, ṣùgbọ́n kò ṣe nípa wípé ṣùgbọ́n ìyá Mósè ó tẹ̀lé ìlànà ti Ọlọ́run, ó ń darí Mósè gẹ́gẹ́ bí ìyá tó ní ojú ẹyẹ idì. A rí wípé ìyá Mósè pa Mósè mọ́, ó dẹ̀ ń darí rẹ̀, ó ń wo òkèèrè láti rí àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ sí ọjọ́ iwájú. Kábàáwọ̀ gẹ́gẹ́ bí àwa ìyá lónìí, ẹ jẹ́ kí àwa náà ká lè máa pa àwọn ọmọ wa mọ́, a ti máa rí àwọn ewu tó ń bọ̀ ní ọjọ́ iwájú àwọn ọmọ wa nípa dídáàbòbò wọn, nípa pípa wọn mọ́. A ó lè máa rí ohun kedere, ohun tó dára fún ọjọ́ iwájú wọn. Olúwa yóò ràn wá lọ́wọ́, ẹ̀mí tó ṣe lè máa fi ṣe Olúwa yóò fi fún wa. Ìwé òwe 29:17 sọ wípé kọ́ ọmọ rẹ yóò sì fún ọ ní ìsinmi, yóò sì finú dídùn sí ọ ní ọkàn. Gẹ́gẹ́ bí ìyá tó ní ojú bí ẹyẹ idì, a nílò láti pèsè àwọn ọmọ wa àti ọkọ wa sílẹ̀ fún nǹkan ti ẹ̀mí nípa kíka Bíbélì ní ojoojúmọ́, nípa láti jẹ́ kí wọ́n ní ètò nípa nínú ìjọ. A gbọ́dọ̀ gbà wọ́n níyànjú láti máa dúró láti darapọ̀ mọ́ àwọn ènìyàn, àwọn tó ń ṣe ètò nínú ìjọ. A gbọ́dọ̀ jẹ́ kí wọ́n máa kópa tiwọn nínú ìjọ. Ní àfikún, ìyá tó ní ojú gẹ́gẹ́ bí ẹyẹ idì, ó gbọ́dọ̀ jẹ́ aládùúrà. A gbọ́dọ̀ gbàdúrà fún àwọn ọmọ àti fún ọkọ wa, torí nínú àdúrà gbígbà yẹ láti máa jagun nínú ẹ̀mí fún wọn. Olúwa yóò ran ìyá kọ̀ọ̀kan lọ́wọ́ o. Praise the Lord. Oore ọ̀fẹ́ ni a ní tí Ọlọ́run fi fún wa láti rí ọdún 2020 fún ètò ọjọ́ ìyá. Ibi méjì tí wọ́n ti kà fún wa, mo fẹ́ àti eré kékeré tí wọ́n ti ṣe fún wa. Nínú ìwé òwe orí rẹ̀ 29 ẹsẹ̀ 17 31:27, ó fi ojú sílẹ̀ wo ìwà àwọn ará ilé rẹ̀,
kò sì jẹ oúnjẹ ìmẹ́lẹ́. Ó hàn pé ìyá ní ojúṣe pàtàkì láti ṣe, pàápàá jùlọ láti ṣọ́ ìrìnsí àwọn ará ilé rẹ̀. Ó ní ó fi ojú sílẹ̀ wo ìwà àwọn ará ilé rẹ̀. Bàbá wà ńbẹ̀, àwọn ọmọ wà ńbẹ̀. So ìyá ní ọ̀pọ̀lọpọ̀ ojúṣe láti ṣe. Mo sì ṣe máa ń sọ fún wa wípé ẹni tí ò bá ní olùṣọ́ àgùntàn, ó ti kú gẹ́gẹ́ bí kìrìsìtíánì. Ẹni tí ò ní olùṣọ́ àgùntàn tó lè sọ̀rọ̀ fún, ó ti kú gẹ́gẹ́ bí kìrìsìtíánì. So ẹni tí ò bá ní ẹni tó lè tú ọkàn rẹ̀ payá fún, ó ti kú gẹ́gẹ́, tí ò bá dẹ̀ gba ìtọ́ni, ó ti kú gẹ́gẹ́ bí kìrìsìtíánì. Ìyá tí ó wá ní ojú ẹyẹ idì, òun ni ó mọ ìrìn tí àwọn ọmọ rẹ̀ rìn tí ò tọ́, òun ni á mọ ìrìn tí ọkọ rẹ̀ rìn tí ò tọ́, òun lòun náà rin ìrìn tó dára. Bíbélì wípé kò jẹ oúnjẹ ìmẹ́lẹ́, kò sì jẹ oúnjẹ ìmẹ́lẹ́. Ìwà tá a bá ń hù ni àwọn ọmọ náà yóò máa hù. Àdúrà mi sí wa ni wípé àwa màmá lórúkọ Jésù a ò ní jẹ̀bi. Àdúrà mi sí wa ni wípé àwa màmá lórúkọ Jésù ilé wa kò ní di ilé onílé. Àdúrà mi ní ìgbà kẹta sí wa ni wípé wọn ò ní fi ẹlòmíràn ṣe wá. Oore ọ̀fẹ́ tí ayé wa nílò lórúkọ Jésù Ọlọ́run yóò fi fún wa. A ò ní jẹ̀bi pé a jẹ́ ìyá nínú ìdílé wa. Ohun gbogbo rere tó mú ọkàn wa lórúkọ Jésù Ọlọ́run yóò ṣe é fún wa. Ìlú le lóòótọ́ lórúkọ Jésù kò ní le mọ́ ìdílé wa. Àwọn ohun tí à ń béèrè lọ́kàn pé kí Ọlọ́run ṣe fún wa gẹ́gẹ́ bí ìdílé, kí Ọlọ́run ṣe fún àwọn ọmọ wa, kí Ọlọ́run ṣe fún ọkọ wa lórúkọ Jésù. Àánú Ọlọ́run Olódùmarè yóò ṣe é fún wa. Ọdún yìí kò ní jẹ́ àṣemọ fún wa. A dúpẹ́ púpọ̀ ní ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. A ó gba ọrẹ ọjọ́ ìyá tí mo fẹ́ kí gbogbo wa ká dá sí, ká gba ọrẹ ọjọ́ ìyá. Lẹ́yìn náà a ó kọrin, a ó yọ̀, a ó dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Bákan náà mò ń fẹ́ kí gbogbo wa ká pe àwọn màmá àwọn tó bá ṣe é pé ẹ jẹ́ á pè wọ́n, ẹ jẹ́ ká kí wọn pé wọ́n kú ọdún ní ọdún yìí. Bí Ọlọ́run ṣe fẹ́ kí a ṣe òun náà ni eléyìí. Ẹ má jẹ́ ká gbàgbé bí a ṣe ń lọ láàrin ọ̀sẹ̀ yìí, ẹ jẹ́ ká tún máa rántí kí ká má sọ ọ̀rọ̀ tí ò dára sí ara wa nínú oṣù karùn-ún yìí. Má sọ nǹkan tí ò dá. Tó bá sọ pé ò ní lè ṣe, tàbí tó bá sọ pé kò ní dára fún ẹ, tàbí tó bá sọ pé yóò le, ó máa le náà ni. Tó bá dẹ̀ sọ pé yóò rọrùn, ìwọ sákàn pàṣẹ ohun kan ni. Ọlọ́run ṣe tán láti fìdí ẹ̀ múlẹ̀. Ohun tó wá jẹ́ ti Ọlọ́run, ẹ jẹ́ ká gbìyànjú láti fi ti Ọlọ́run fún Ọlọ́run, ká sin Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́. Yẹ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó wà pẹ̀lú wa. Ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ayọ̀, nínú àlàáfíà àti nínú ìlera. Bẹ́ẹ̀ ni yóò rí láé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ fẹ́ Olúwa, ẹ fi ayọ̀ yìn hàn. Ẹ jùmọ̀ kọ orin dídùn, ẹ jùmọ̀ kọ orin dídùn. Kẹ̀sì yìí tẹ̀nọ́ká, kẹ̀sì yìí tẹ̀nọ́ká. Ayọ̀ lọ sí Síónì, Síónì tó dára jùlọ. Ayọ̀ gòkè lọ sí Síónì, ìlú Olúwa. Jẹ́ káwọn ní ìmàkọ́ tí kò mọ̀ lọ́rùn wá, ṣùgbọ́n àwa ọmọ ọba, ṣùgbọ́n àwa ọmọ ọba yóò sọ ayọ̀ wọn ká, yóò sọ ayọ̀ wọn ká. Ayọ̀ lọ sí Síónì, Síónì tó dára jùlọ. Ayọ̀ gòkè lọ sí Síónì, ìlú Olúwa. Òkè Síónì mú ẹgbẹ̀rún àdúrà, kí a tó dé gbangba ọ̀run, kí a tó dé gbangba ọ̀run pẹ̀lú ìta.
sí ìlú Olúwa. Jẹ́ ká máa kọrin lọ, omijé gbogbo gbẹ. Ayọ̀ nílé Emmanuel, ayọ̀ nílé Emmanuel. Sáyé dídán lókè, sáyé dídán lókè. Ayọ̀ lọ sí Síónì, Síónì tó dára jùlọ. Ayọ̀ gòkè lọ sí Síónì.